Méjèèjì ò ní privacy náà ni. No, it is voice note, ma. Yes, that is what I'm saying now. It is WhatsApp voice notes. She doesn't have the right to say it out. She just need to analyze it. And kini koto je kin so be ko bye no so you won't talk much. That is one. Number two, eri wípé òun fún rẹ̀. Tó jẹ́ pé ojú abẹ́ kò yẹ kí ojú abẹ́ kó ever involve ara ẹ̀ nínú relationship wọn. Ibẹ̀ ni lady náà ti ní problem pẹ̀lú ojú abẹ́. Àwọn ojú abẹ́ dẹ̀ wá sọ wípé torí pé ó fẹ́ dá nǹkan jẹ́. That was the reason why tóun fi sọ bẹ́ẹ̀. But you shouldn't have said it. Kò kàn ẹ́. Àbí mo parọ́ ni kò kàn ojú abẹ́. Pẹ̀lú láti máa sọ wípé why would you think that ojú abẹ́ kò mọ̀ ní ẹsẹ̀ ọpọlọ ẹ̀ wọ́n fẹ́ because Khalifa fẹ́ travel out. Do you know maybe Khalifa have said it to her or not? Do you know? Maybe Khalifa didn't say it. That is why tó fi yẹ kí ojú abẹ́ kó intervene nínú ọ̀rọ̀ wọn. You just need to look at it. Khalifa ló yẹ kó pè fún rẹ̀ kó sọ wípé why tí wàá fi sọ wípé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. Kò yẹ kó sọ bẹ́ẹ̀. Because this lady play it now. Look at it. Let me play it so that you can listen. Action over reaction. So what quote me back on me if I can quote me back up me so Khalifa don't he does not know his direction now because he still have the future plan of leaving this country. I did not say where Khalifa ma fẹ́. So tí wọ́n bá gbé yẹn so. Ṣé ti gbọ́ bẹ́yìn? Kò yẹ kí ojú abẹ́ sọ bẹ́ẹ̀. I won't lie to you. That is where this lady gets annoyed too. Kò yẹ kí ojú abẹ́. You don't have the right to intervene in somebody's relationship. Mi ní parọ́ tán yìí. Kò yẹ kí ojú abẹ́ pé. Kò yẹ kí ojú abẹ́ pé dára sí mi. Tó bá ṣe èmi àti yín, a máa bínú. Tó bá ṣe èmi àti yín, a máa bínú. Kò yẹ kí ojú abẹ́ pé dára sí mi láti sọ wípé hello. Ma quote me wrong. Khalifa ò ní thinking pé wọ́n tiẹ̀ tí ní bẹ́ẹ̀rì wọn gan báyìí. Wọ́n lè travel at any time. So, má rò wípé wọ́n lè fẹ́ àbọ̀n ní fẹ́. Why now? What is your own thing? Òun náà fẹ́. Òun ló mọ tán jọ sọ. So, tó bá ṣe ẹ̀yin àtèmi náà, a máa bínú. That is where that lady gets annoyed. That is where this lady gets annoyed too. Ipe kí ló wá kan tiyín náà? Ṣé ẹ̀yin ni mò ń date ni àbí tòótọ́ dẹ̀ ni ṣe bóun náà ń ti nǹkan bọ̀ lábẹ́. Kí wá ti tọ́jú abẹ́ inú ẹ̀? Ẹ já sòótọ́ náà. Bàbá sòótọ́ èyàn ó kú bóyá èyàn sọ èyàn ó kú. Thank you ma. Ojú abẹ́ ò ṣe dáadáa náà bí. Ojú abẹ́ ò ṣe dáadáa. You don't have the right to be telling this girl wípé Khalifa ò tẹ̀tí ní bí ẹ̀rìn. Khalifa mọ̀ pé òun ò ní bí ẹ̀rìn. Why do you have to go and date her? Ẹ já sòótọ́ náà. Why do you have to go and date this girl when you know you don't have your own tí mọ̀ bí ẹ̀rìn ẹ? Why do you date her? Ẹ bá mọ̀ pé ẹ lóbìnrin fẹ́ má máa waste wọn mọ́. Why do you have to go and date her? No, ìgbà tí ẹ jẹ́ ká sòótọ́ náà. Nígbà tí Khalifa mọ̀ wípé òun ò tí mọ̀ bí ẹ̀rìn òun, must you date her? Tó máa sọ wípé èèyàn cause problem fúnra ẹ̀. Ẹ̀yin náà lẹ cause problem ilé fúnra yín. Kò yẹ kẹ́ date. Tó bá yẹ bá wà lọ́pọlọ ẹni pé gbogbo wà lọ́pọlọ ẹ̀. I did not say that. Ṣé bẹ́ẹ̀ ti gbọ́ voice note mo ti play yẹn? Ibi bí ilé mi ti mọ̀ wípé nǹkan tó ń bí dára sí mi nínú lélẹ̀. Eléyìí ló ń bí ẹnu. Ibẹ̀ nǹkan tí mo sọ ní gbogbo tó ń parabulate tó ń ṣú ara ẹ̀ yẹn ò ní ìdí ẹ̀. Ẹyọ kan yìí. Evidence tí mo ní lélẹ̀. Wà dẹ̀ sọ, o tẹ̀ need to play voice note. When things warrant you to play voice notes, you play it. But nothing has been warranting you to play voice notes.
They haven't triggered you that they play your voice notes before you can play their ones. And then before you can play their own, you tell, Shama, pa won lo ko gbe voice notes, sit at play voice notes. Kemi to play voice note. Èmi sọ fún yín pé mo evidence. Reason tí mo fi sọ wípé wọn kò yẹ. Àwọn èèyàn máa rí points here. But the way you are coming out, the first way, telling us who she is, and everybody knows. Ọ̀rẹ́ ṣáàdì wàhálà àwa sọ̀rọ̀ yìí ọ̀rẹ́ ìgbà tó dé àárọ̀ ọjọ́ kejì ni mo sẹ́ǹdì mo ṣàbẹ̀ wọn ìyẹn bá lọ láti ìgbà yẹn mo ti bẹ̀rẹ̀ sí ní watch ways mi pẹ̀lú wọn mo ti èmi náà ti fà sẹ́yìn ìgbà mi tó bá ṣe live stream mo lè má lọ àgbẹ̀kẹ́ àdé mọ́rọ̀ tí mo sọ yìí ìgbà mi ò ló máa pè mí pé o ò lọ live stream màmá yìí màá ní mi ẹ̀sìn tó ń ṣe mi ò fẹ́. ṣé àti rí nǹkan tí mo sọ yìí nǹkan tó bínú sí nìyẹn pé how can somebody be having kinní pẹ̀lú mi and you are the one. So kí ni relationship ẹ̀yin méjèèjì tó fi jẹ́ wípé ẹ̀yin lẹ ní gods, are you the one control his life? Ìgbà tó toast me you were not there, so what are you doing in the relationship, which is true? What is she doing in the relationship with her? Kò sí ètò kan yín nínú ẹ̀. Ìgbà tẹ́yin mọ̀ ẹ ṣe bá Khalifa sọ̀rọ̀ pé why tẹ́yin ṣe lọ bá tẹ́ lọ toast ẹ̀ àwọn ló yẹ kẹ́ bá sọ̀rọ̀, not this girl. I won't lie to you. Kò ń ṣe girl yìí. Mi lọ. Ìgbà mi àgbẹ̀kẹ́ máa sẹ́ni màmá yìí ti ń ṣẹ̀sìn online ẹ màmá ní kó máa ṣẹ̀sìn. Ṣé ti gbọ́? Màmá yín ti ń ṣẹ̀sìn, ṣé fẹ́ ó ṣẹ̀sìn tẹ́lẹ̀ ni? Nítorí wípé nǹkan tó ṣẹlẹ̀ láàrin yín ló wá kọ́ sí wípé ó ti ń bínú, which for 100% you are right pé ó bínú. Because I don't know why she's going to call you. Ọ̀rọ̀ tí ó ń ṣe pé ẹnu wọn ló yẹ kán ti gbọ́ sí ẹ. Khalifa fúnra ẹ̀ ló yẹ kó pẹ̀ kó ṣàlàyé fún ẹ. And kò dẹ̀ yẹ kí Khalifa náà tẹ̀ ever toast ẹ. Because he know where he's going to. Wọ́n dẹ̀ kì í ṣe pé wọ́n rí ibì kan tán da nǹkan sí. Wọ́n rí ibi tán da nǹkan sí now. Nǹkan tán dà sí nǹkan wọ́n rí bíbẹ̀. Thank you ma. Wọ́n rí ibi nǹkan tán da nǹkan sí. Àbí ṣé wọn ní nǹkan tán dà nǹkan sí ni ìyá ẹni ọkọ ńlẹ̀ ń wá gbogbo ẹ̀ káàkiri òyàwó wà lé kì í ṣe pé ìyàwó ò sí lé tẹ̀ ń dà nǹkan sí lára. So why do you have to go and date this girl when you have a long way to go? According to the voice note that this lady is playing, Ojabe said you don't have bearing at this moment. Yes o. Thank you ma. Àgbẹ̀kẹ́ àdé tí n bá parí ọmọ ẹ̀ ọmọ èmi àti ẹ̀ la máa ń sọ̀rọ̀ jù. Ọjọ́ kan wà ọ̀rọ̀ the best yẹn ni o tí wọ́n ní lúkú ló fa ìjẹ́mi àti the best o. Thank you ma. Ìgbà tí ìyẹn wà lọ táwa parí ọ̀rọ̀ yẹn èmi àti the best tí wọ́n sọ̀rọ̀ báwo ni mo ṣe wá mọ̀ pé òun ló instigate fight yẹn nígbà tí Khalifa lọ tí Khalifa dé àtijọ́ sọ̀rọ̀ èmi àti Khalifa gan lájọ́ sọ̀rọ̀ wípé wá tó bá ti dé sí platform yẹn yes Khalifa just sọ pé má wọ gbogbo nǹkan tó ṣe yẹn pátápátá because àwọn ti gbọ́ a lot of things tó sọ nípa wọn. Khalifa gbọ́ and you. Ṣé ti wá rí nǹkan tó tún wá ṣẹlẹ̀? In this aspect, no matter kí wà tí Khalifa máa jà, I don't see any more reason that you will bring all those points out for Khalifa. I won't lie to you. Kò ní ìdìbò sọ. Put it in because you are the Khalifa ẹja. What about the relationship you people have shared? Tó bá dọ̀la tẹ́ bá parí ìjà ńkọ́, ojú wo ni kẹ́ máa fi wòra yín? Èèyàn kì í jà kéèyàn jà tán náà. Yes, you shouldn't have mentioned Khalifa in this aspect. And that man is so mindful of what he's going to tell the world in that platform that day. But you are the one bringing everything out. Thank you, ma. Ẹ jẹ́ ká máa rántí nǹkan tá bá ti jọ share. Ẹ tí ẹ lọ láì fàyàlùyà yín méjèèjì. Darasimi, ó darí Khalifa àtòjú abẹ́rú seriously. Ó dẹ̀ dáa. Tọ́n bá ń sọ lórí platform wọn pò ń da nǹkan rú Darasimi 100% táwọn èèyàn bá sọ fún ẹ o máa ń da lérú dọ́nà rú. Darasimi, go and sit down.
and go and be healed. You are not healed. Your character is too bad. Likewise, ojú abẹ náà. Igi eléyìí ò dá, ẹ yọ dànù. Tọ̀hún ò dá, ẹ yọ dànù. Èwo ló wá fẹ́ bá yín kalẹ̀ ńbẹ̀? If people are complaining a lot of things about it, can you sit down and think about it and change? It's not easy for people to change, but you can change your ways in a little bit. Yes, gbogbo tó bá ṣe tọrọ èèyàn sọ̀rọ̀, gbogbo obìnrin ló máa sọ̀rọ̀. Kálukú la mọ weak point ẹ̀ tí wàá mọ̀ bí wàá ṣe máa manage rẹ̀. But tó bá ti di wípé people are bringing this, those first batch, they are good people to her. And they are good in combinations. But why would you go down? Ètò túmọ̀ sí wípé dára sí mi, ìwọ yín títí ẹ, ó dá bó ṣe kúrò ńbẹ̀ yẹn. Igi wọ̀rọ̀kọ̀ tí ń dáná rú ni ẹ́. Ó dá bó ṣe lọ yẹn. Mi ò dẹ̀ sure wípé kò pain ojú abẹ. It's good that you left. Your way is not a good way. Àwọn gang up alábòsí ni ẹ́. We all do alábòsí now. Eléyìí tá ń ṣe kí là ń ṣe ṣàbòsí ni. But téèyàn bá ti wá ń ṣàbòsí ẹ̀, ó rárá amẹ́ǹdì wí ẹ ni. Kò mọ àwọn èèyàn tó bá ṣàbòsí. Wọ́n bọ̀ orú àwọn èèyàn báyìí ṣàbòsí. Àwọn eléyìí ò ṣe èèyàn téèyàn bá ṣàbòsí. So kò séèyàn kan tó sọ pé èèyàn ṣàbòsí, gbogbo wa là ń ṣàbòsí. Gbogbo ọ̀rọ̀ tí wà àti Khalifa sọ, you are bringing it out. What does that mean? Ẹjọ́ ta lè ò lọ́kọ sílé tó ń ṣàbòsí pẹ̀lú ọkọ ẹ̀. Everybody ló ń ṣe. Wà tó bá ní kọ́kọ́ àtìyàwó kí wọ́n gbé àwọn voice note ẹjọ́ ẹlọ́jọ́ tí wọ́n rò, wọ́n fẹ́ yìnbọn pa ẹlòmíì. Likewise, everybody wà. So why do you have to come out and be telling the world what Khalifa and you both have been sharing? Dára sí mi, ó rẹ̀ èèyàn bẹ́ẹ̀ sọ̀rọ̀, kò dáa. Reacted, ó react gan. Débi pé nǹkan tó bí mi nínú jù nìyẹn pé bọ̀ nǹkan tèmi àti ẹjọ́ sọ kọ́ ló ṣe now. You told me pé ò ní lọ platform ẹ̀ mọ́. Yes, that's what you told me. So make sense. Ẹjọ́, can people make it, ẹjọ́, make it sense? Go make sense now. Let it make sense to me. I'm telling you. Kí ló make sense mọ́ ẹjọ́ sọ fún mi. Ìwọ àti Khalifa jọ sọ̀rọ̀. Pé ìwọ ló sọ, ìwọ ló tú, ìwọ ló rojọ́ fún Khalifa. Pé these are the things they have been saying about you. And I'm very sure that you are the one that will prompt some people to go and give Khalifa evidence. That Khalifa felt bad. For me to discover this, I'm not going to that platform. Ẹ wá lẹ́jọ́ sọ. Tó bá ní wọ gan ló dàbẹ̀rù wọn parọ́. Táàmù yẹn dẹ̀kẹ̀rẹ́, òun lọ platform ẹ̀ mọ́tò tán, òun mọ òjọ́jú. Ọ̀tí ìjọ́ tí gist memo, ọ̀tí ìjọ́ tí má dárúkọ àwọn yẹn lẹ́nu. Àtùpà ṣe live stream. Tí ẹ lọ, tí ìgbà ẹni Mọ̀mí Aláṣẹ lọ ka lẹ́tà. Wọ́n ti ka lẹ́tà ìgbà ẹ lẹ́yìn lẹ́tà ni Mọ̀mí Aláṣẹ wà padà sí live stream. Àwọn títí wọn àgbàlábòsí làwọn tí wọn. Obìnrin yẹn àgbàlábòsí, and 100% jealousy is part of the things that she is having problem with. I won't lie to you. That woman is 100% of alábòsí and jealousy. Thank you, ma. Obìnrin yẹn, I'm telling you, that's one that they want to collect mo ti sọ pé kó tó collect tó bá ti sọ̀rọ̀ tá ké kíní kan tó máa sọ mo mọ̀ palábòsí lóbìnrin tí ó ń lòdù wọ́n tún wà ń bẹ tó tún jálábòsí. I'm telling you, Ojuabe needs to take his grant. Yes, ó ní láti take a grant. Ìjọ yẹn ó mọ̀ pé mo send the message sí pé ẹ̀sìn lẹ̀ ń ṣé mo ṣe bẹ́ẹ̀ àbí mi ṣe bẹ́ẹ̀? Yóò tún lòdù ní. Khalifa tí n bá wọnú DM kí sọ bẹ́ẹ̀ sọ pé mi sọ bẹ́ẹ̀. Ó ṣe ní sọ bẹ́ẹ̀. Mo wá send. Ó ṣe ní sọ bẹ́ẹ̀. Ìbẹ́jọ́ ń date ara yín ni. Wàá sọ ìyẹn ò need evidence.
ó máa sọ ó dẹ̀ máa sẹ́ǹdì ẹ̀ àwọn ló ti gbéra wọn wọlé sọ́dọ̀ ẹ̀ àfa Khalifa yẹsà ló ń ṣe tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí lò wọ́ fún wọn níwọ̀n. the message mo ní ẹ̀sìn lẹ̀ ń ṣe. ó sọ. because you've already said it out pé o ò ní lọ live stream ẹni yìí mọ́ wàá tẹ bá rántí pé ìgbà tí Khalifa dé láti umra ló bẹ̀rẹ̀ sí ní ṣe live stream. ìwọ ló kọ̀ sí ẹ̀ tóbi ó máa pe ojú abẹ́ máa pè é Khalifa wà ń sálẹ̀ ìwọ ló kọ̀ sí ẹ̀ tójú tí Khalifa ìwọ náà ló máa gbé àwọn evidence lọ fún Khalifa pé ọ̀rọ̀ yìí tó ń sọ lélẹ̀ and if you are saying that tòótọ́ lè ṣẹlẹ̀ ìtẹ́jọ́ ń ṣe ni if that Khalifa too now came out and said he knows that these are the things that is happening before it's like kéèyàn wà nínú cycle kó mọ bí cycle yẹn ṣe ń roll so if somebody hints you that this are the one mo trust it could happen àbí mo parọ́ ni it could be possible yeah it can happen to me torí mo mọ cycle tó wà that is how everything works so ìwọ fún rẹ ló máa pe ẹlẹ́ni tó máa fún wọn ní voice note tó máa ṣe oríṣiríṣi ẹni tán sá fún ni ẹ ìwọ ló darí Khalifa tó ju abẹ́rú yes kò sí béèyàn méjì ṣe máa wà tí kò ní síjà ìwọ ló darí wọn rú tó máa sọ wípé ìwọ ló darí wọn rú ìwọ ló dàrú yes ò bá má dẹ̀jẹ̀ kó torí ẹ wá ò bá jẹ́ kí Khalifa tó ju abẹ́kẹ́jọ mọ́ tọ́jọ́ wọ̀ kán dẹ̀ máa lọ lọ́tọ̀ ìwọ ló darí wọn rú ìwọ ni if everybody said ìwọ ló dàrú 100% ìwọ ló dàrú ẹni bí ni ẹ tí ojú abẹ́ máa pè báyìí Khalifa wà abẹ́ fóònù mi ó wá ní ìwọ ọkọ ẹni ẹlẹ́ni lọ gbàdúrà ni ó mọ̀ pé wọ́n hello mo fẹ́ sáré send voice note kan sí yín àbó òní ṣe ni analysis ni kò ní ìdíkó tún pẹ́pẹ́pẹ́ ọ̀rọ̀ tán we are all from Ọ̀ṣun state náà so àmọ́ bó ṣe ń roll ìwọ ló darí wọn rú ìwọ ni yes ìwọ ló darí wọn rú now because ẹni yẹn dẹ̀ máa gbé fóònù ẹ ṣé kò ní gbé because he know what you both share together wọ́n máa pẹ́lẹ́ lẹ́nìkan báyìí ni o he knows the circle he know what's happen and a lot of things is happening o tó jẹ́ wípé ẹ̀ tí ì lè sọ síta. mo parọ́ tí n bá parọ́ ẹ já mi comment section. àwọn wo ló fẹ́ jẹ. ìgbà tí ó wà lọ́hùn ó fẹ́ bọ́ sórí live stream ojú abẹ kó fi ṣe prayer mo nírọ́ orí live stream yín ní kẹ́ ẹ ti ṣe prayer yẹn ó ṣe live stream lọ́jọ́. 100% ṣé gbogbo yín ti wá rí evidence ẹni eléyìí tún fẹ́ lọ sí live stream ibi tó máa ń lọ tẹ́lẹ̀ nítorí kinní tó wà lábẹ́ oníkan máa lọ ọkùnrin wo ló níbi tí ń ti nǹkan bọ̀ tí inú ẹ̀ ò ní dùn oní no ẹ má lọ sẹ́ ní tó wà lábẹ́ tó fi ń yẹn ìta ìsẹ́nẹlẹ́ni ìyẹn sì accept pé no problem it's okay wọ́n lo tún fún wọn ní gods láti ní ká lọ sí platform àgbà kò gidi ni ṣé bí wọ́n fúnra ẹ lọ sọ àbí ṣé bí nǹkan àbí ìwọ ló sọ n tó sọ tó gbé síta kí gbogbo wa analyse mi and you know how social media work I was looking mi ò sọ anything láti jẹ́ kí tó máa analyse it and I started analysing it ojú abẹ́ntì tẹ ìtara lókàn bọ́ síta tó ń ṣe everything and when you are get pains because people are among of you and all those things wà kàn máa ṣe mistake ni that's what happens to ojú abẹ́ and I thank God that a lot of people have ẹ mọ̀ gbé evidence kankan ẹ má ṣe bẹ́ẹ̀ ẹ má jẹ́ kọ́ rí because you are the one that you are having the platform and you are bringing them together so you don't have you use a rough body ni fi mọ́ ra bẹ́ẹ̀ yẹn because you know what you people are doing together so use a rough body accept it ni but you that you are saying àwọn nǹkan báyìí náà ṣe wọ́n ṣe yes ẹ bọ́ta kẹ́ máa sọ kẹjá analyze it and you came out a máa analyze it now. ọkọ mi mò ń sọ fún yín nísìn láàrin mi àti dára sí mi ó yẹ mú kan náà àwa méjèèjì mo wá sọ gbólóhùn kan fún wọn lọ́jọ́ yẹn mo ní tẹ́ bá kúrú màá bá yín dọ́gba tẹ́ bá ga màá bá yín dúró. mo ní. wọ́n máa sọ fún ẹ wípé ò ní Khalifa lára ò ní wọ́n lára ò pọ́n ọ̀ parọ́
òun ní Khalifa lára ń tòótọ́ nítorí kinní tó wà nídìí ẹ̀ ṣé táì nírú tiẹ̀ nínú ilé ni he has it now nítorí wípé nǹkan ti dà yín pọ̀ and you were feeling that if I come out I will bring you down. That is why. That is why. That is why. Oh, there's a week to like Khalifa. Likewise, me too. And the man will be say, Shajarura, come in your man, I want to respect me. Come and so we bona bami. You will be taking it easy with you. But it's so unfortunate that one can't do it. You want to man ba one single mother jẹ́ irú ẹ̀ ló máa ba single mother jẹ́ kó ẹgbẹ́ ẹ̀ wọlé má ba yá àwọn single mother yòókù jẹ́ mọ́ kó gbá wọlé. You are just too much on the social media. It's okay. We know that Ojuabe has his 100% pé òun náà wà 40. But what kó gbá tẹ́ wọlé now má borúkọ àwọn that single parents jẹ́ because I don't know the one you are bringing out. You are showing us who you are. Ó sọ fún wa. Ó náà ni mo dẹ̀ ṣe sọ wípé Khalifa made a mistake to go and date you. Because you have a lot of wife in the house. Are you telling us that it is satisfying wọn tán? Ṣé ẹ sọ fún wa because kó má dàbí pé yẹn wà bias. Be the fact we like you. You should be able to understand that. Are you telling us that you've satisfied them? Why do you have to go to this lady? Any ìyàwó ẹ lọ́mọ now. Ẹ fún 800,000. Tẹ́ bá fáwọn ìyàwó ní ilé níyẹn. Is it not enough? Why do you have to go and date this guy? Ìtọ́jú yín fẹ́ rí lórí yẹn Khalifa. Nǹkan tẹ́ ń wá lẹ rí yẹn. Ẹ̀yin náà fọwọ́ yín ṣe bí tó wọ́n gbé sá. Èyí tẹ́ ṣe yẹn ti tó ní gboro. I thought you are done with everybody in the town. With the one you sat home, you are still out there. Sir, you know I like you. It's okay, sir. Ẹ kó gbá wọlé ẹ lọ take care ẹnu lẹ́yìn. Stop going around with ladies. Yes. With this girl, if you are not doing it before, this girl gave us that you are dating her and you have wife at home. So, it's not one, it's not two now. So why do you have to go for her? Ẹ mọ̀ sí lọ́n lára ẹ̀. Ẹ preach sáwọn èèyàn.